Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah ni fún Messiah. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ mi tó tún fún wa láti wá sí online láti jíṣẹ́ tí Ọlọ́run fi hàn. Mo fi gbogbo ògo fún Ọlọ́run. Mo fi gbogbo ìyìn àti ọlá fún orúkọ rẹ̀. Thank you, Almighty God, for this wonderful opportunity that you have given to me once again to come online and share your word with your people. All glory belongs to you in Jesus' name. Amen. Bí ògo tí ń jẹ́ ti Ọlọ́run lónìí, èdè abínibí mi, èyí tí ń ṣe Yorùbá nítorí pé ọmọ bíbí inú Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ Aláàfin. Bẹ́ẹ̀ni, orúkọ tèmi jẹ́ ní David Ọlákìntàn, ọmọ bíbí inú Ọ̀yọ́ ni máa sọ̀rọ̀ ní èdè abínibí mi. Hallelujah. Orin kan lọ ní ìgboro tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Orin kan lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́ tí ó tako ọ̀rọ̀ Ọlọ́run, tí ó tako ìfẹ́ Ọlọ́run. Ìbá má wá sí orí online láti wá give speech yìí bí kò bá ṣe pé ẹni yẹn claim pé òun ń kọrin fún Ọlọ́run. Ó jẹ́ ń darí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sínú igbó. Ó ń darí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sí ọ̀run àpáàdì. Hallelujah. Orin náà lọ bí eléyìí. Kò rò bí mo ti ń hùwà. Kò wo bí mo ti ń ṣe. Kò wo bí mo ti ń sọ̀rọ̀. Ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Irọ́ o. Ọlọ́run wo bí a ti ń hùwà o. Ọlọ́run wo bí a ti ń ṣe o. Ọlọ́run wo bí a ti ń sọ̀rọ̀ o. Ó sì ń bí Ọlọ́run nínú. Ẹni tó kọrin yẹ kì í ṣe olùkà Bíbélì. Bó bá jẹ́ pé olùkà Bíbélì ni, ó máa mọ̀ pé àwọn kan ti ṣàṣìṣe yẹ nínú Bíbélì tí Olúwa bínú sí wọn. Àwọn tí máa fún yín ní àpẹẹrẹ rẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi. Tẹ́ bá wo ìwé Jòhánù, John chapter 9 verse 31. John chapter 9 verse 31. Bíbélì wípé ó ní àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run, tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀, hallelujah, òun ni Ọlọ́run gbọ́ tirẹ̀. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò ṣe wò pé ẹlẹ́ṣẹ̀ ni ènìyàn ní. Ọlọ́run ò ṣe wò pé ẹwẹ́ jẹ́ ń fílẹ̀ jẹ́ máa gbọ́ tiẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni. Ó tẹ̀ níbì kan nínú Bíbélì tó sọ wípé bí a bá ń fi ohun rere rán ènìyàn búburú, yóò máa burú sí i. Hallelujah. Kí ni mo ń tẹ́ láti sọ ni wípé Ọlọ́run ń wo ìṣe wa. Ọlọ́run ń wo ìwà wa. Ọlọ́run ń wo ọ̀rọ̀ ẹnu wa. Ohun tí a jẹ́ ṣe ń bí Ọlọ́run nínú. Tẹ́ bá wo ìwé Exodus yẹn dáadáa. Exodus chapter 32. Tẹ́ bá wo 32, 33 yẹn. Chapter 32, chapter 33. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n lọ bọ́ ẹ̀ṣọ́ ara wọn, tí wọ́n bọ́ ti etí, tí wọ́n bọ́ yẹríǹgì, tí wọ́n bọ́ ṣéènì ọrùn, tí wọ́n fi mú ère, tí wọ́n wá pè ní Ọlọ́run wọn. Ọlọ́run bínú sí wọn. Ọlọ́run wo inú sì bí Ọlọ́run sí wọn. So Ọlọ́run ń wo ìwà wa o. Ọlọ́run ń wo ìṣe wa o. Ọlọ́run ń wo ìsọ̀rọ̀ sí wa o. Ọlọ́run sọ fún Elijah. Gẹ́gẹ́ bí mo ti ń bọ́rọ̀ mi lọ. Elijah ò sí ńbẹ̀ nígbà tí a pa Nábótì. Hallelujah. Nígbà tí Áhábù àti Jésíbẹ́lì tí wọ́n pa Nábótì, Elijah ò sí ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run rí, inú sì bí Ọlọ́run. Ọlọ́run sì sọ fún Elijah pé kọjá lọ báyìí lọ bá Nábótì, sọ fún Nábótì pé sọ fún Áhábù jàre, sọ fún Áhábù pé níbi tí a pa Nábótì sí
níbẹ̀ gangan ni ajá yóò ti lá ẹ̀jẹ̀ rẹ̀. Kí ni ohun tí mò ń try láti sọ? Ọlọ́run wo bí a ti ń sọ̀rọ̀. Ọlọ́run wo bí a ti ń ṣe. Ojú Olúwa ò kúrò lára wa. Bíbélì sọ pé ó ní ojú Olúwa korò sí ẹlẹ́ṣẹ̀. So ó ń wo bí a ti ń ṣe. So ẹni tó kọrin yẹn pé kò wo bí a ti ń hùwà, kò wo bí a ti ń ṣe, kò wo bí a ti ń sọ̀rọ̀, ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́. You are wrong. Error ni. Heresy ni. Ọlọ́run wo bí a ti ń ṣe o. Bí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe jẹ́ ń bí Ọlọ́run nínú. What do you mean? Ó mean pé Ọlọ́run ò wo ẹni tí ń pa ènìyàn, ẹni tí ń jalè. Nígbà tí Kéènì pa Ébélì, Ọlọ́run rí. Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé arákùnrin rẹ̀ dà. Ẹ̀jẹ̀ rẹ̀ sunkún fún ẹ̀san. Ẹ̀jẹ̀ rẹ̀ ń béèrè fún ẹ̀san. So, èmi fi ń yé yín pé Ọlọ́run wo bí a ti ń hùwà o. Ọlọ́run wo bí a ti ń ṣe. Ọlọ́run wo ìwà wa. Ìwà wa jẹ́ ń bí Ọlọ́run nínú. Èmi ò bá encourage jẹ́ pé kó kọ́ bí eléyìí pé ó ń wo bí mo ti ń hùwà. Ọlọ́run wo bí mo ti ń ṣe. Ọlọ́run mi wo bí mo ti ń sọ̀rọ̀. Bàbá dáríjì mí òye. Ọlọ́run wo bí ó ti ń hùwà. Bàbá mi wo bí ó ti ń ṣe. Bàbá mi wo bí ó ti ń sọ̀rọ̀. Bàbá kò dáríjì ọ́ òye. Hallelujah. Tá bá wo ìwé Isaiah 59. Isaiah 59 láti verse 1 to 3. Kó lè mọ̀ wípé Ọlọ́run wo ìṣe ènìyàn. Ọlọ́run wo ìwà ènìyàn. Ọlọ́run wo ìsọ̀rọ̀ sí ènìyàn. Ọlọ́run wo ìṣísẹ̀ ènìyàn. Gbogbo ohun tí a ń ṣe pátá ló ní record ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ nítorí pé Bíbélì sọ wípé Bíbélì ní Olúwa kórè ẹlẹ́ṣẹ̀. Ó kórìíra ẹlẹ́ṣẹ̀. Ó ní bí àwa bá sọ pé àwa kò ṣẹ̀, ó ní òtítọ́ wa dàbí àkísẹ̀ ẹlẹ́gbin. So Ọlọ́run wo bí a ti ṣe. Isaiah 59 tá bá wo láti verse 1 to 3. Ó ní kíyèsí ọwọ́ Olúwa kò kúrú láti gbani. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́, ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Àṣedéédéé wa, ẹ̀ṣẹ̀ wa, ó mú ìyapa wá. Òun ló mú kí Ọlọ́run kó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹnìkan jẹ́ wá ń kọrin pé Ọlọ́run ò wo bí a ti ń ṣe. Ọlọ́run ò wo bí a ti ń sọ̀rọ̀. Ọlọ́run ò wo bí a ti ń hùwà. Tí kò bá wo bí a ti ń ṣe, tí kò bá wo bí a ti ń sọ̀rọ̀, kò yẹ kí àwọn ẹsẹ̀ Bíbélì yóò jáde. Bíbélì wípé ó jẹ́ kó yé wọn pé Ọlọ́run tí ẹ rí yẹ o, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà wá. Ọlọ́run tí ẹ rí yẹ o, etí rẹ̀ kò wúwo láti gbọ́ wa. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa, àṣedéédéé wa ló fa ìyapa láàrin àwa àti Ọlọ́run. Ẹ wá wo ohun tí verse 3 yẹn sọ. Ó ní nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀, àti èké ìka yín fún àìṣedéédé. Ètè yín ń sọ èké, àwọn yín sì ń bí ibi jáde. Hallelujah. Ṣé rí bẹ́ẹ̀ yẹ? Ọlọ́run wo bí a ti ń ṣe sà. Ọlọ́run wo bí a ti ń ṣe mà. Gẹ́gẹ́ bí màmá mi Bọ́lá rẹ ti advice arábìnrin yẹn, èmi náà mẹ́ni tó kọ o. Ìwọ náà lọ tú orin yẹn kọ. Orin yẹn ń bí Ọlọ́run nínú. Lọ tú orin yẹn kọ. Ó ń bí nínú. Wo the book of Hosea chapter 7 verse 1. Kí tún fi ẹsẹ̀ Bíbélì mi lélẹ̀ fún ọ kó lè mọ̀ pé orin yẹn ń ṣe kíni, ó ń bí Ọlọ́run nínú. The book of Hosea chapter 7 verse 1. Ọlọ́run wo ìṣe gbogbo wa. Ọlọ́run wo ìsọ̀rọ̀ sí wa. Ọlọ́run wo gbogbo ìwà wa. Gbọ́ ohun tí Bíbélì sọ kó lè mọ̀ pé Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀. Ó ní nígbà tí èmi ìbá mú Ísírẹ́lì ní ara dá, nígbà náà ni ẹ̀ṣẹ̀ Éfrémù ń farahàn.
àti ìwà búburú Samaria nítorí wọ́n ṣèké olè sì wọlé ọwọ́ olè sì kó wọn lóde lọ. Nígbà tí èmi bá mú Ísírẹ́lì ní ara dá ṣòdì bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run bá mú Ísírẹ́lì ní ara dá nígbà míì hallelujah nígbà míì tí Ọlọ́run bá ti ṣe tán pé àwọn Ísírẹ́lì ò jẹ́ tún lọ mú àtúrí ẹ̀ṣẹ̀ Ọlọ́run á tún padà. So Ọlọ́run ṣe kókó wọn pé kí má wo ìwà wọn kí má wo ìṣe wọn kí mú wọn lára dá no ó kórìíra ẹ̀ṣẹ̀ ó kórìíra ìpànìyàn ó kórìíra àgbèrè ó kórìíra ọtí mímu ó kórìíra panṣágà. Bíbélì wípé Olúwa kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Jẹ́ tún fún ẹni ẹsẹ̀ Bíbélì mi wo ìwé Numbers chapter 14 verse 11 and 12. Numbers chapter 14 11 and 12. Kó lè mọ̀ pé Ọlọ́run kórìíra ẹlẹ́ṣẹ̀. Numbers chapter 14 verse 11 and 12. Olúwa sì wí fún Mósè pé àwọn ènìyàn yìí yóò ti kẹ́gàn mi pẹ́ tó yóò sì ti pẹ́ tó tí wọn ó ṣe aláìgbà mi gbọ́ ní gbogbo iṣẹ́ àmì tí mo ṣe láàrin wọn. Èmi yóò fi àjàkálẹ̀ àrùn kọlù wọn èmi yóò sì gba ogun wọn lọ́wọ́ wọn. Èmi yóò sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá àti alágbára jù wọ́n lọ. Mósè sì wí fún Ọlọ́run pé ṣùgbọ́n àwọn ará Íjíbítì yóò gbọ́ nítorí pé nípa agbára rẹ ni ìwọ fi mú àwọn ènìyàn yìí jáde láti inú wọn wá. Hallelujah. Ohun tí mo fẹ́ fàyọ níbi bẹ̀ ni wípé arábìnrin kan kọrin kan tó sọ pé kò wo bí mo ti ń hùwà kò wo bí mo ti ń ṣe kò jẹ́ wo bí mo ti ń sọ̀rọ̀ ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Irọ́ ni o irọ́ ńlá gbáà ni. Ọlọ́run wò ó sì ń bí Ọlọ́run nínú. Òun ló ṣàlàyé níbí báyìí nínú ìwé Numbers chapter 14 verse 11. Olúwa sì wí fún Mósè pé àwọn ènìyàn yìí yóò ti kẹ́gàn mi pẹ́ tó yóò ti pẹ́ tó tí wọ́n ṣe aláìgbà mi gbọ́. Ìsí nígbà míì tí a bá gba Ọlọ́run gbọ́ a máa bí Ọlọ́run nínú. Ọlọ́run a máa wo àìgbàgbọ́ wa ń gbà míì àìgbàgbọ́ wa ń gbà míì sì ń ṣe kíni ó ń bí Ọlọ́run nínú. So Ọlọ́run ń wo ìṣe wa sì ń bí nínú. Ọlọ́run ń wo ìwà wa sì ń bí nínú. Ọlọ́run ń wo ìsọ̀rọ̀ sí wa sì ń bí Ọlọ́run nínú. So má make mistake yẹ ẹ lọ ṣe correction yẹ gbogbo ẹ̀yin tí ẹ kọrin yẹ Ọlọ́run wo èmi ò bá ní kí ẹ kọ́ bí eléyìí pé ó ń wo bí mo ti ń hùwà Ọlọ́run ń wo bí mo ti ń ṣe Ọlọ́run ń wo bí mo ti ń sọ̀rọ̀ bàbá dáríjì mí òye. Ọlọ́run wo ó sì ń bí Ọlọ́run nínú. Hallelujah. Tẹ́ bá wo ìwé 1 Samuel àkókò gbà mí nítorí mo tún fẹ́ attend sí program kan. Tẹ́ bá wo 1 Samuel chapter 7. Tẹ́ bá wo okay ẹ jábẹ̀ láti 2 Samuel chapter 7 verse 1 to 16. Ọlọ́run ń wo ìṣe àwọn ọmọ Élì. Ọlọ́run sì lọ bá Élì pé wo àwọn ọmọ rẹ wo ìṣe wọn wo ìwà wọn ń bí èmi Ọlọ́run nínú. Ọlọ́run torí ìwà wọn ó ṣe kí ni ó pa wọ́n run. Tẹ́ bá wo 1 Samuel chapter 16 verse 1. Ọlọ́run sọ fún Samuel pé yóò ti pẹ́ tó tí wàá máa kẹ́gàn Sọ́ọ̀lù nígbà tí èmi ti kọ̀. Kí nìdí tọ́lọ́run fi kọ̀ Sọ́ọ̀lù? Nítorí pé Ọlọ́run wo ìṣe rẹ̀ sì bí Ọlọ́run nínú. Ìwà rẹ̀ bí Ọlọ́run nínú. Ìdí nìyẹn tí Ọlọ́run fi kọ̀ Sọ́ọ̀lù. So Ọlọ́run wo bí a ti ń hùwà. So Ọlọ́run wo bí a ti ń ṣe. Ọlọ́run wo bí a ti ń sọ̀rọ̀. Bí ìwà rẹ̀ ò bá dáa, Ọlọ́run kórìíra ìwà rẹ̀. Bí ìṣe rẹ̀ ò bá dáa, Ọlọ́run kórìíra ìṣe rẹ̀. Bí ìsọ̀rọ̀ sí rẹ̀ ò bá dáa, Ọlọ́run kórìíra ìsọ̀rọ̀ sí rẹ̀.
What do you mean? Ó mean pé ohun táwọn ìjọba ń ṣe tí wọ́n sọ gbogbo ìlú, tí wọ́n sọ wá sínú ebi, tí wọ́n fìyà ń jẹ wá, Ọlọ́run ò wò, Ọlọ́run jẹ́ tún tọ́jú wọn, ó ń tọ́jú wọn sínú ìyà. No. Ọlọ́run ń wo ìṣe wa, Ọlọ́run ń wo ìsọ̀rọ̀ sí wa, Ọlọ́run ń wo ìwà wa. Hallelujah. Tẹ́ bá wo Genesis chapter 6 verse 6. Genesis chapter 6 verse 6. Màá tún ka bẹ̀yẹ fún yín. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe gbogbo orin l'Ọlọ́run gbà. Kò ń ṣe gbogbo orin tí à ń kọ ni ó dí ọ̀dọ̀ Ọlọ́run. A jẹ́ gbọ́dọ̀ ṣe àtúnṣe ní kankan. Ìdí nìyẹn tí Ọlọ́run fi gbé àwọn ìránṣẹ́ rẹ̀ dìde láti sọ̀rọ̀ ọ̀rọ̀ bí eléyìí fún wa láti ṣe correction. Amen. Genesis chapter 6 verse 6. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn dé ọkàn rẹ̀. Kí nìdí tí inú Olúwa ṣe bàjẹ́ sí ènìyàn tó dá? Kò ṣe má ro ti ìwà wọn, kò ṣe má ro ti ìṣe wọn, kò ṣe má ro ti ìsọ̀rọ̀ sí wọn. Inú ẹ̀ bàjẹ́ sí ìwà wa. Inú Ọlọ́run bàjẹ́ sí àgbèrè tá à ń ṣe. Inú Ọlọ́run bàjẹ́ sí ìwà ìdẹ̀tí. Nínú ayé ìkànnà láti rí wòlíì tó ń bá kwaya sùn, tó ń bá àwọn ọmọ ìjọ sùn. Inú Ọlọ́run, ẹ̀jẹ̀ sọ pé Ọlọ́run ò wò. Ọlọ́run jẹ́ ń tọ́jú ẹ̀ bẹ́ẹ̀. Òun wà ìdẹ̀tí, Ọlọ́run ń tọ́jú ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ń wo ìwà wa, Ọlọ́run ń wo ìṣe wa. Ẹ wo verse 7. Olúwa sì wí pé èmi yóò pa ènìyàn tí mo ti dárun kúrò ní orí ilẹ̀, àti ènìyàn àti ẹranko. Kí nìdí tọ́lọ́run ṣe fẹ́ pa ohun tí ó tún dárun? Òun ni pé ohun tí à ń ṣe ń bí Ọlọ́run nínú. Ẹ jẹ́ a lọ ronú kí a sì yí padà. Ẹ jẹ́ a ronú kí a tẹ́ bá lọ ka ìwé Romans chapter 1 verse 21 títí dé 32. Ẹ ó tún rí ọ̀rọ̀ Bíbélì yìí tí mò ń sọ. Ẹ ó tún rí ọ̀rọ̀ yìí tí mò ń sọ níbẹ̀. Ìwé Romans chapter 1 verse 21 to 32. Ẹ ó tún rí níbẹ̀. Ẹ jẹ́ ká ìwé Amos chapter 5 verse 23. Kó lè mọ̀ pé kò ń ṣe gbogbo orin l'Ọlọ́run gbà. Kó lè mọ̀ pé kò ń ṣe gbogbo orin ni Ọlọ́run ṣe kíni ni Ọlọ́run tẹ́wọ́ gbà. Amos chapter 5 verse 23. Amos chapter 5 verse 23. Ó ní ìkankan tí mo fẹ́ fi hàn yín bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ ó rí àánú gbà o. Ẹ ó rí ojú rere Ọlọ́run. Ọ̀nà yín á là. Bẹ́ẹ̀ ni, ire àti ìlérí Ọlọ́run á ṣẹ. Níwọ̀n ìgbà tí o bá ti gba òótọ́, ìlérí Ọlọ́run á ṣẹ nínú ayé rẹ. Amos chapter 5 verse 23. Gbọ́ ohun tí Olúwa sọ. Mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi. Mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi. Nítorí èmi kì yóò gbọ́ ìró adùn fífọn rẹ̀. Mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi. Kí nìdí tí orin wa fi di ariwo létí Ọlọ́run báyìí? Nítorí pé orin wa ò bá ìfẹ́ Ọlọ́run mu. Kí nìdí tí orin rẹ fi di ariwo ní etí Ọlọ́run? Nítorí pé orin rẹ ò bá ìfẹ́ Ọlọ́run mu. Orin rẹ ò lọ pẹ̀lú ìlànà Ọlọ́run. Orin rẹ ò lọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ rí yìí ṣe pàtàkì. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa reflect nínú ìṣe wa. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa reflect nínú ìsọ̀rọ̀ sí wa. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa jáde nínú orin tí à ń kọ, nínú ìwàásù tí à ń wàásù. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa jáde níbi bẹ̀. Mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi. Amos chapter 5 verse 23. Kí nìdí tí orin wa fi jẹ́ ariwo létí Ọlọ́run? Ìdí ni wípé orin wa ò bá ìfẹ́ Ọlọ́run mu. Hallelujah. Hallelujah. So ẹ jẹ́ ká ronú ká yí padà. Màá lọ 2 Chronicle chapter 7 verse 14. Màá fi parí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí a ronú kí a yí padà. Kò bá dá kí ìwọ tí o kọ orin yẹn kí o lọ tú orin yẹn compose, kí o lọ tú orin yẹn kọ. Orin yẹn ń bí Ọlọ́run nínú gidigidi. Torí pé Ọlọ́run ń wo ìṣe wa, Ọlọ́run ń wo ìsọ̀rọ̀ sí wa, Ọlọ́run ń wo ìwà wa. Ìwà wa sì ń bí Ọlọ́run nínú. Bẹ́ẹ̀ ni, ìṣe wa ń bí Ọlọ́run nínú. Ẹni tó ń ṣàgbèrè,
ẹni tó ń pa ọmọlàkejì rẹ̀, ẹni tó dè ọmọlàkejì rẹ̀ mọ́lẹ̀, ẹ̀yin ti gbàgbé bí tí Bíbélì ti kọ́ ni. Tí Bíbélì sọ wípé ó ní ẹnikẹ́ni tó bá fi ibi sanre, ó ní ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Ọlọ́run ṣe wò pé ẹni tó bá ti fi ibi sanre kó rí àánú gbà. Àánú wo ló fẹ́ rí gbà? Àánú wo lẹni tó ń ṣe bí fẹ́ rí gbà? Ẹ jẹ́ a yí padà. Ó ń wo bí a ti hùwà. Ọlọ́run ń wo bí a ti ń ṣe. Bàbá mi wo bí a ti ń sọ̀rọ̀. Bàbá dáríjì wá o bàbá. Bàbá dáríjì wá o Bàbá dáríjì wá o bàbá. 2 Chronicle chapter 7 verse 14. Ẹ tún gbọ́ ohun tí Bíbélì yẹn sọ. Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Bí àwọn ènìyàn, àwọn wo lè nìyàn Ọlọ́run? Àwa tí a pera wa ní ọmọ Ọlọ́run mà ní. Ó ní bí àwọn ènìyàn mi bá lè rí ara wọn sílẹ̀, tí wọ́n bá sì ronú, tí wọ́n yí padà, Ọlọ́run ṣetán láti wo ilẹ̀ wa sàn. I pray the Lord that the Lord will help every one of us in Jesus' name. Ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ ká máa ronú orin tá bá máa kọ. Ẹ jẹ́ ká kọrin yẹn láti inú ẹ̀mí mímọ́ wá. Mo gbọ́ story yẹn ni, kò ṣẹlẹ̀ lójú mi, pé ilé màmá Bọ́lá rẹ̀ jó ní ọdún bíi mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n àwọn orin tí màmá yẹn kọ kò jó. Ha! Kí nìdí tí orin yẹn ò fi jó? Ni pé ìmísí Ọlọ́run ń bẹ nínú orin yẹn. Ìmísí Ọlọ́run ń bẹ nínú orin yẹn. Ìjẹ́ ìmísí Ọlọ́run ń bẹ nínú ohun tí wọ́n náà ń ṣe. Wòlíì, pásítọ̀, wòlíì tó ń fi àṣẹ tí Ọlọ́run fún bà ti ọmọlàkejì rẹ̀ jẹ́. Wòlíì tó di àwọn wòlíì ẹgbẹ́ rẹ̀ mọ́lẹ̀. Wòlíì tí ò jẹ́ kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ó dìde. Ẹ jẹ́ ní pé Ọlọ́run ń wò ó jẹ́ tó ń tọ́jú ẹ̀ síbẹ̀. Ọlọ́run ò wò ó. Inú Ọlọ́run ò dùn sí ohun tí wòlíì àgbà ṣe fún wòlíì kékeré o. Ọlọ́run kò bínú sí wòlíì kékeré torí pé ó ṣàìgbọràn. So ẹ jẹ́ kí a ronú ohun tí à ń ṣe. Ayé yìí ń lọ sí òpin o. Torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé lósìn, ó fi ń yé wa pé ayé yìí ṣe kí ni, ó ń lọ sí òpin. Ẹ jẹ́ ká ronú kí a sì yí padà. Yóò sì dára fún gbogbo wa lórúkọ Jésù Kristi. Amen. Thank you so much for watching me. My name is Pastor David Olakinton. And if you are not part of my YouTube channel, you can go on YouTube and type Mountain of Canaanland. Mountain of Canaanland. You will see the logo of the church and you will see the name of the church. Just click the notification button and then click subscribe. Then you will be seeing a lot of my videos, because not every of my videos I post on Facebook. I pray the Lord will help every one of us in Jesus' name. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run tí gbogbo agbára ń bẹ ní ọwọ́ rẹ̀. Ọlọ́run ìpè àti májẹ̀mú. Olúwa dáríjì wa àti ìṣe ọ́ gidigidi. Nípasẹ̀ ìṣe wa, ọ̀rọ̀ wa, ìsọ̀rọ̀ sí wa, ìwà wa, a ti ṣe ọ́. Bàbá dáríjì wa. Ó ń wo ìṣe wa. Àánú ló kàn ń fọ́hùn fún wa. Ikú Jésù ló kàn ṣe ń gbà ọ̀pọ̀lọpọ̀ wa. Ikú bàbá yẹn ni o. Ikú bàbá yẹn ni. Nítorí pé ikú rẹ̀ ò gbọdọ̀ lọ lásán lórí ayé mi àti rẹ̀. Ikú Jésù ò gbọdọ̀ lọ lásán. Ìwé Isaiah 53 verse 5. A pa lára nítorí ẹ̀ṣẹ̀ wa. A nà nítorí àìṣedéédé wa. Síbẹ̀síbẹ̀ nípasẹ̀ iná rẹ̀ ni a mú àwa lára dá. Ó wá sọ nínú ìwé Matthew 26 verse 28. Ó ní èyí ni ẹ̀jẹ̀ mi tí í ṣe májẹ̀mú tuntun fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín. Màlúà kàtáìlíà màsìndáìlíà. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ó wo ẹ̀ṣẹ̀ wa sàn. Olúwa dáríjì wa. Jẹ́ kí ìmísí rẹ̀ ó kún inú wa. Olúwa ṣàánú fún wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín.
Olúwa mo gbàdúrà fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń wo prógámù yìí àti àwọn tí wọ́n máa wò ó lẹ́yìn ìgbà tí a bá ti share rẹ̀. Olúwa lórúkọ Jésù Kristi, àánú rẹ̀ ò gbọdọ̀ tán nínú ayé wọn. Ọ̀nà kó là fún wọn, kí wọ́n rí àánú gbà, kí wọ́n rí ojú rere rẹ ní gbogbo ìgbà. Tó bá ti ń ké pè ọ́, Olúwa fi àánú dá wọn lóhùn. Àánú ni Bíbélì wípé ó ní àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú ni ọ̀pọ̀lọpọ̀ wa ń rí gbà, kò ń ṣe ìwà tàbí ìṣe tàbí ìsọ̀rọ̀ sí wa. Dáfídì ṣẹ̀, ó parù àyà, ó gba aya rẹ̀. Láéláé nígbà tó ti gbàgbé, Ọlọ́run tún rán wòlíì Nátánì sí. Ọlọ́run rán wòlíì sí lọ sọ fún Dáfídì, mo rí ohun tó ṣe o, mo rí ohun tó ṣe, ohun tó ṣe jẹ́ bí mi nínú. Hallelujah. A dára fún wa lórúkọ Jésù. Ọlọ́run ń wo bí a ti ń hùwà, Ọlọ́run ń wo bí a ti ń ṣe. Bàbá mi jókòó sọ́run, ó ń wò wá. Bàbá dáríjì wá òye. Kò fẹ́ ká jóná ni o. Ni wọ́n ṣe tí fún ìpè yẹ. Nígbà tí mo rí Jésù, mo rí tó ń sun ẹkún ni o. Tó ń sun ẹkún lórí ilẹ̀ ayé. Ó ń wo ayé, ó sì ń sun ẹkún. Kí ló ń pa bàbá yẹn lẹ́kún? Ó wò ń pé bí a bá fún ìpè yìí báyìí, àwọn mélòó ló fẹ́ lọ? Ó débì kan sọ, ó ní bí Jésù bá dé, ìjẹ́ yóò wá bá ìgbàgbọ́ láyé bí? Jẹ́ kí Jésù bá ẹ láyé o. Make sure pé o bá ìpè lọ. Wò ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìpè, ó burú ju ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí lọ. A dára fún wa lórúkọ Jésù. Share program yìí, bí o jẹ́ ṣe ń share rẹ̀, Ọlọ́run á máa bùkún fún ọ. Make sure pé o share rẹ̀ sí as many group tó lè share rẹ̀ sí. Jẹ́ kí àwọn náà rí òtítọ́ yẹn, yóò sì dára fún ẹ lórúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí mo ti sọ, orúkọ tèmi ni Pastor David Ọlákìntàn, ọmọ Òbìrìkìtì Ajípọ̀jọ́ Ìkúdà. God bless you. Amen.